pe àwọn kan ní alikitab, àwọn tá a ti fún ní tírà tẹ́lẹ̀. Alikitab òun ni àwọn tá a fún ní tírà tẹ́lẹ̀. Ìyẹn àwọn Sabians, àwọn Jew àtàwọn Christian, àwọn Nasara. Àwọn ẹni wọ́n wà ní àwọn tá a ti fún ní tírà. So àwọn Sabians yìí, ìrun àti àṣìṣe máa sọ, àwọn ló ní ìrun. So a ti ka Quran chapter 5 verse 69. So wọ́n dárúkọ àwọn ẹni yẹn ń bẹ̀. So tafsiri aya yẹn la fẹ́ ká yìí. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní in Mecca, the Hanaf were called Sabians because of the doctrines they embraced. Wọ́n ní nílùú Mecca àwọn Hanaf yẹn wọ́n pè wọ́n ní Sabian torí bí wọ́n ṣe ń kírun. Later, when Muhammad claimed to be a prophet, nígbà tó yá tí Muhammadu sọ pé òjíṣẹ́ ni òun o, he was called a Sabian inhabitant of Mecca. Gbogbo àwọn olùgbé tí wọ́n ń gbé nílùú Mecca bá ń pe Muhammadu ní Sabian torí bó ṣe ń kírun bí àwọn Sabian. Because they saw him performing many Sabians rites, Torí wọ́n rí gbogbo bí àwọn Sabian ṣe ń kírun bẹ́ẹ̀ náà ni Muhammadu ṣe ń kírun. which included praying 5 times a day, Bí wọ́n ṣe ń kírun lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, performing several movements in bí wọ́n ṣe prayer máa ń rùkú tó máa ń bẹ̀rẹ̀ tó máa ń dìde tó máa ń forí balẹ̀ gbogbo ẹ̀ ni Muhammadu ń ṣe. that were identical with the Magians and the Iranians. Tó jẹ́ nǹkan táwọn Mahdi àwọn Arenia tí wọ́n jẹ́ Sabian yìí máa ń ṣe, Muhammadu ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́gẹ́. And making ablution Muhammadu dẹ̀ ń ṣe àlùwàlá báwọn Sabian yìí ṣe ń ṣe àlùwàlá. or ceremonial washing before each prayer. Bí àwọn Sabian yìí ṣe máa ń ṣe àlùwàlá tó bá fẹ́ kírun àbí tí wọ́n bá ní ìbálòpọ̀ bó ṣe máa ń wẹ jánábà, Muhammadu In dẹ̀ the ṣe bẹ́ẹ̀. Quran, Muhammad called the Sabians people of the book, like the Nínú Jews ìwé and the Christians. nínú ìwé àlòkù ìranù, Muhammadu pe àwọn Sabian yìí àtàwọn Júù àtàwọn Christian ó pè wọ́n lọ́wọ́n onígbàgbọ́, àwọn tí Allah fún ní ìwé. Ramadan was a pagan ceremony practiced by the Sabians. Àwẹ̀ Ramadan yìí jẹ́ àwẹ̀ ẹlẹ́bọ táwọn Sabian ti máa ń gbà tí Islam tó bẹ̀rẹ̀. Whether they were Iranians or Sabians, from the writing of Abu Zanad, Wọ́n ní bóyá Arania ni wọ́n ní àbí Sabian ni wọ́n o, àkọọ́lẹ̀ tí Abu Sania kọ. we concluded that at least one Madian community located in the northern Iraq Wọ́n observed panupọ̀ Ramadan. pé agbègbè àwọn Sabian yìí ó wà ní ẹ̀gbẹ́ Iraki. Ramadan was originally an annual ritual performed at the city of Iran. Wọ́n ní àwẹ̀ Ramadan yìí jẹ́ àwẹ̀ àwọn ẹlẹ́bọ táwọn Sabian máa ń ṣe ní ìlú wọn ní Arania. Although the fasting of Ramadan was practiced in pre-Islamic times by the Wọ́n ní pagans àwẹ̀ of Ramadan Jahiliyyah, yìí jẹ́ àwẹ̀ tó ti ń gbà tí Islam tó bẹ̀rẹ̀ tí àwọn Sabian ẹlẹ́bọ yìí máa ń gbà. it was introduced to the Arabian by the Iranians. Àwọn Sabian tí wọ́n jẹ́ Arania yìí, àwọn ni wọ́n wá gbé àwẹ̀ Ramadan wọ́n wá bá àwọn ará Saudi ìran Arabu. Aran Àwẹ̀ tá a máa ń was gbà rèé o, àwẹ̀ Ramadan ṣẹ́yìn náà máa gbà á ni wọ́n gbé wá bá Aran wọn. was a city on the border between Syria and Iraq. Ìlú Aran yìí jẹ́ ìlú tí ó fi ẹ̀gbẹ́ kan ti Iraki àti Ve- Syria. Very close to Asia Minor, which today is Turkey. Ìlú yìí súnmọ́ ìlú tí à ń pè ní Turkey ní ayé ìsìn. Their main deity was moon. Nǹkan tó jẹ́ gbòógì ní nǹkan táwọn Arania yìí, àwọn Sabian yìí ń sìn ní òṣùpá. In the worship of the moon, the Wọ́n jẹ́ ẹni stars. tó máa ń sin òṣùpá, wọ́n dẹ̀ máa ń sin ìràwọ̀. Now, gbogbo wa ti rí àwọn nǹkan táwọn ẹni yìí ń sìn. Àwọn dẹ̀ ni wọ́n ń kírun Kí wákàtí ló wà márùn-ún. lórí mọ́ṣáláṣí? Ìràwọ̀ àtòṣùpá. Tẹ́ bá wo symbol Islam, ìràwọ̀ àti òṣùpá ni. Àtòṣùpá ló wà bẹ́ẹ̀. Ìràwọ̀ àtòṣùpá ni àwọn ará bí ìyàmú tó bá ń kírun ìràwọ̀ àtòṣùpá ló ń sìn. Bọ̀ ibẹ̀ yẹn kọ́ ni à ń lọ. Ibi tá à ń lọ ni pé irun tí wọ́n wá ń kì í, ẹ wá tẹ̀ sí Google fún ara yín. MS ìjẹ́sọ̀wọ̀n Sabian yìí máa ń kọjú sí Kaaba Bẹ́ẹ̀ ẹ̀ka ni wọ́n débẹ̀ kọjú sí kọ́ wọn Kaaba. máa mọ̀. Ó máa wà ní nǹkan tá a máa kà. Ẹ jẹ́ kí n gbé jáde kí kẹ́ ẹ rí ẹ̀yin èèyàn wa. Àwọn Sabian yìí máa ń kọjú sí Kaaba tó máa ń kírun tó máa ti ń pe Allah tí Muhammadu tó dáyé. Kẹ́ lè mọ̀ pé Muhammadu
ẹni òfò ẹni ẹ̀kọ́ ẹni àdánù ni. now ẹ̀yin èèyàn wa ẹ máa gbọ́ o, mo wá tẹ̀ síbẹ̀ yìí pé àárọ̀ ìyẹn ṣubú yìí tẹ máa ń kírun pé rákà mélòó ni ẹ mọ̀ pé ìwọ tó bá ẹ̀yin tẹ bá ń ṣe Islam níbí ẹ rí wípé rákà méjì ni àwọn mùsùlùmí máa ń kí láàárọ̀ àwọn Sabians yìí dẹ̀ ti wà àwọn gangan náà ń kírun Muhammadu kọ́ lọ ṣe kí ni ó lọ jí náà mo wá bí wọ́n pé ṣubú yìí táwọn mùsùlùmí máa ń kí yìí wọ́n máa ń kí rákà méjì ó dá àwọn Sabians yìí ló ń kírun tẹ́lẹ̀ rákà mélòó gan ni àwọn Sabians ṣe bí Muhammadu sọ pé òun lọ gba ìrun wá ní sánmọ̀ keje òun gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ olórí burúkú ni ọ̀bọ yẹn irọ́ lásán ni rákà mélòó ni àwọn Sabians yìí máa ń kí wọ́n wá ní the Sabians according to historical accounts gẹ́gẹ́ bí ìtàn tó wà nílẹ̀ tó jẹ́ pé wọ́n ṣe ìwádìí ẹ̀ the tó Sabians perform 2 rakats àwọn Sabian in yìí the máa ń morning kírun tó jẹ́ méjì ní àárọ̀ similar to the Fajr prayer in Islam. tó jẹ́ ìtàwọn Muslim náà máa bákan náà táwọn Muslim ṣe lóde ìlú. These 2 rakats are considered an obligatory part of their wọ́n ní daily ìrun méjì tí prayer wọ́n ń kí ó cycle. jẹ́ kan tí wọ́n ṣe dandan ní gbòógì táwọn Wọ́n wá Muslim ṣe lé ní. elaboration. The Sabians, an ancient religious group, had a system of prayer with specific times and rituals. ṣé ẹ̀ ń gbọ́ àwọn Sabian yìí gẹ́gẹ́ bí nǹkan tó ti jẹ́ nǹkan ṣẹ̀báyé wọn ẹlẹ́bọ ni wọ́n o pẹ̀lú àkókò tí wọ́n máa ń kírun ó jẹ́ àkókò kan náà pẹ̀lú àwọn Muslim tó ní. One of their fixed prayer times is at dawn, which corresponds to the time of the Fajr prayer in Islam. nínú kan náà àwọn ohun tó máa ń kí tó jẹ́ tóyìn lẹ́lẹ̀ lóde ìní ó bọ́ sí àkókò kan náà pẹ̀lú àwọn Muslim tó jẹ́ pé wọ́n ti fi aago yẹn sí ó dẹ̀ wà ń bẹ̀ bẹ́ẹ̀ dé ni. The 2 rakats of morning prayer for the Sabians are believed to be a mandatory part of their religious practice. ìrun lára méjì tí wọ́n máa ń kí láàárọ̀ yẹn ó jẹ́ nǹkan tó wà lára bí àwọn Sabian yìí náà ṣe ń ṣe tí wọ́n máa ń kí ìrun wọn. Just as the Fajr prayer is 4 for the Muslims. gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìrun fájì fáwọn Muslim náà ó jẹ́ Ẹ mẹ́rin. máa wá gbọ́, wọ́n ní each rakat involves specific actions and recitations, gbogbo ìrun tí wọ́n máa ń kí ló dẹ̀ ní nǹkan tí wọ́n máa ń kà sí pátápátá including the standing, bí wọ́n ṣe máa ń dúró the bowing, bí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ forí balẹ̀ and prostration similar àti to bí the wọ́n ṣe máa structure of forí balẹ̀. olówó èkó yẹn kí n gbé sí big screen kẹ́ ẹ demonstrate ibẹ̀ yẹn ẹ ok máa gbọ́ o wọ́n ní the 2 rakats including the standing, the ìrun bowing méjì tó jẹ́ and pé the bọ́ ṣe máa ń dúró àti bọ́ prostration. ṣe máa ń bẹ̀rẹ̀ bọ́ ṣe máa forí balẹ̀ The standing ẹ kọ́kọ́ dúró, bọ́ ṣe máa dúró the bowing bọ́ ṣe máa bẹ̀rẹ̀ and the prostrations. àti bọ́ ṣe máa forí balẹ̀. ẹ̀yin èèyàn wa ẹ rí abẹ́ rí. a rí o àwọn ará bíi ni wọ́n jí wo kò sí nǹkan kan tí Muhammadu mú wá o. In summary, the Sabians pray 2 rakats in the morning, which is an essential part of their daily prayer àwọn ritual. Sabian yìí máa ń kí ìrun rákà méjì láàárọ̀ tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ẹbọ wọn nìyẹn. ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ń sálẹ̀ tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí tàbí tẹ́ ẹ ti ṣe mùsùlùmí rí tó bá yẹ báyẹn làwọn mùsùlùmí ṣe ń kírun báwọn Sabians ṣe kí ẹ kàn ra tẹ yẹ́sì sísàlẹ̀ tó bá jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ tẹ no kí n tó gbé next one wa. ms Yes. wá ìtàn fi kọ sínú Quran pé Muhammadu lọ fi ẹṣin àbí ràkúnmí gba ìrun kíkí wá. Àkànbí lámbà ní ogbó kínní yẹn sẹ́ à ní wọ́n yí ogbó kínní ó yẹn múlẹ̀ ní ó mú bẹ̀ wọ́n yẹn mú lẹ̀. ogbó kínní yẹn lẹ̀ fún wa ní. eléyìí sìn àwọn tó sọ̀rọ̀ nípa ìtàn Muhammadu ní àbínú àdìsí kan. náà Àkànbí àwọn eléyìí àwọn tí wọ́n sọ ìtàn àwọn Sabian yẹn pé bọ́wọn Sabian ṣe máa ń kírun bọ́ ṣe máa ń gbààwẹ̀ so Quran náà dẹ̀ tún sọ nípa àwọn Sabian tẹ́ bá wo Quran kan dàbí Quran 2:183 Allah sọ fún Muhammadu pé gbà àwẹ̀ Ramadan bọ́wọn ẹni ìṣáájú ṣe gbà á àwọn òun lẹni ìṣáájú. àwọn Sabian. Lówó kò tí ṣe rí àti wá bọ́ sí irun ọ̀sán báyìí irun zuri irun ọ̀sán ibẹ̀ la bọ́ sí báyìí ó dà pé lówó èkó ní ó ní kọ́. ẹ mọ sọ̀rọ̀ yìí lọ. ẹ̀yin èèyàn wa kẹ́ẹ̀kan lè mọ̀ yìí pé irọ́ ni kinní yìí irọ́ ní ìsìláàmù náà mo wá tẹ̀ síbẹ̀ pé the zuri prayer yẹn irun ọ̀sán yìí báwo ni wọ́n ṣe ń kí prayer time wọ́n ní Sabians and Muslims in general pray a total of 12 rakats. wọ́n ní àwọn mùsùlùmí àtàwọn Sabian wọ́n kírun kílẹ̀ pé yẹn
12 rakas mo fẹ́ a máa explain 12 rakas nísìn ìyẹn lọ́sàn-án wọ́n ní wọ́n máa ń kí 12 rakas lọ́sàn-án wọ́n ní this includes 4 sunnah irun kan 4 sunnah muakkada. wọ́n ní eléyìí ni àkọ́kọ́ ìgbàgbọ́. That's the fan obligatory raka wọ́n máa kí mẹ́rin kan ní aago méjì before fowl obligatory rakat wọ́n tún máa kí obligatory raka yẹn gangan ni tó jẹ́ gbò tó máa kí gangan láago méjì yẹn náà mẹ́rin àwọn tàkọ́kọ́ yẹn àti nọ́fìlà yẹn àwọn yẹn ò sí ń bẹ̀ but the obligatory one táwọn Sabians máa ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn mùsùlùmí ṣe ń ṣe òun ni 4 rakas tí wọ́n máa ń kí ní aago méjì àtàgò mẹ́rin ẹjọ́ ẹ̀yin èèyàn wa mélòó ni àwọn mùsùlùmí máa ń kí ní aago méjì àtàgò mẹ́rin. 4 ṣe rí pé irọ́ lásán ni báyìí ṣe rí pé irọ́ lásán ni ṣe rí nọ́fìlà tí wọ́n máa tún wá tán máa ń yàn tán máa ẹ̀wọ̀n pé tán bá ti kírun tán àwọn kankan tó lọ ẹ̀wọ̀n báyìí tán bá kírun tán bá sálámù àwọn kan máa dìde wọ́n máa jáde àwọn kan máa dúró wọ́n máa yan nọ́fìlà ṣe ẹ̀wọ̀n bá nọ́fìlà yẹn àwọn Sabians ló yan nọ́fìlà yẹn òun náà fi sálẹ̀ yìí wọ́n ní 2 nọ́fìlà these are optionals eléyìí ẹ lè ṣe ẹ lè má ṣe. Voluntary prayers that a worshipper can choose to perform for extra reward. That is ìwọ tó bá wò pé ẹ jẹ́ kí n yan nọ́fìlà bóyá Allah tún máa ṣe kinní kan fún mi for extra reward wà á yan nọ́fìlà lẹ́yìn ìrun àwọn Sabians yẹn ló yan nọ́fìlà ẹ̀yìn èèyàn wa. ó ti yé wa. náà ó ti kúrò ní Islam ó ní I just learned that Islam is a copy of the Sabians. Olówó Èkó tó bá ti yá o. Mọ̀ pé òun láìkí pé Islam pé kọ́pì láti ọ̀dọ̀ àwọn Sabians. Ilé ìṣẹ̀lẹ̀ Olówó Èkó tó gan pa ni. Ó dà pé mọ́ṣáláṣí kan wọ́n ẹ̀ṣẹ̀ ṣe mọ́ṣáláṣí kan sẹ́gbẹ́ ọ̀dọ̀ mi. Olówó Èkó ti dé. Ok. Ṣé à ń gbọ́ mi báyìí? Ẹ máa gbọ́ mọ́ṣáláṣí kan sẹ́gbẹ́ ọ̀dọ̀ mi ni. À ń gbọ́. Ẹ máa gbọ́ ó ní I just learned that Islam is a copy of the Sabians. Olóhun ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀sìn Islam wọ́n lọ jí àwọn Sabian wò ni. I am reading this old book from 1905. Olóhun ka ìwé àtijọ́ yìí látọdún gbọgbọràn. And it shows that fasting. Olóhun rí àfihàn nípa àwẹ̀ Ramadan àwẹ̀ gbígbà. Praying times and praying towards Mecca. Àti àsìkò bí wọ́n ṣe ń kírun àti bí wọ́n ṣe ń kọjú sí òkúta Kaaba ní Mecca. Are identical to what the Sabians did. Ó ló jẹ́ nǹkan táwọn Sabian ń ṣe. And they existed before Muhammad. Wọ́n dẹ̀ ti ń bẹ tí Islam tó dáyé tó bí bàbá Muhammadu Abdulmutalibu. The title people of the book refers to. Àkọlé rẹ̀ ni àwọn èèyàn òwe tẹ́ ẹ bá fẹ́ kà á àwọn èèyàn òwe people of the book. Ẹ mọ̀ pé Muhammadu pé wọ́n ní people of the wọ́n ní people of the book refers to the àwọn èèyàn òwe àwọn èèyàn tó níwèé people of the book. It refers to 4 communities who then possessed book religious in Arabia. Àwọn ni wọ́n bá wí tí wọ́n ní ìwé tí wọ́n wà ní agbègbè Arabia yẹn Saudi Arabia lẹ́yìn. These are the Jews, the Christians, àwọn ni Jew, the Magians, àtàwọn Magian, and the Sabians. àtàwọn Sabian. The Sabians existed before Muhammad. Àwọn Sabian yìí ti ń bẹ tí Muhammadu tó dá itọ́ tó bí bàbá Muhammadu and they lived in the Arab Peninsula. Ní gbogbo agbègbè àwọn Arabu àwọn dẹ̀ ni wọ́n gbé ẹ̀sìn sórí tí ẹ̀sìn wọn jọ kan gbòógì. And had a religious book called the Book of Seth. Tí wọ́n dẹ̀ ní ìwé wọn tí wọ́n pè ní kíni o. The Book of Seth. Ìwé Sẹ́ẹ̀tì. The Sabians had certain religious rites. Àwọn Sabian yìí dẹ̀ ní bí wọ́n ṣe ń ṣe nínú ẹ̀sìn wọn. Among which are 7 feast times of prayers. Tó jẹ́ pé wọ́n máa ń kí ìrun 7 lójúmọ́. 5 of which corresponds with that of the Muslims. Tó dẹ̀ jẹ́ 5 nínú ìrun tí wọ́n kí jẹ́ bákan náà gẹ́gẹ́ bí àwọn Muslims The ṣe ń ṣe lónìí. 6th is the prayer at dawn and the 7th is the the 6th and the 7th. Méjì yẹn kan níbi kọ́ yan nọ́fìlà ní méjì tó kù wọ́n yan nọ́fìlà ní. Ìyẹn ni Shafiu àti Witri tí ẹ máa ń kí méje náà ní ti àwọn Mùsùlùmí. Òpó Ìsìlámù ti wó ti lulẹ̀. Now, wọ́n wá ní the time for which is at the end of the 6th hour of the night. Ṣé ń gbọ́ wọ́n sọ àkókò tí wọ́n máa ń kí àwọn ọ̀run yẹn bí àrùn tó máa kí méjì tó kù bí aago yẹn 7 wọ́n máa ń kí yẹn nọ́fìlà yẹn. Time tó bá ti kí ìṣá ìtàn náà máa kí méjì tó kù yẹn.
lọ́ máa kí nọ́fìlà méjì yẹn. their prayer are like that of Muslims. Ìrun tí wọ́n ń kí jẹ́ báwọn Muslim ṣe ń kírun lónìí. Is one which requires real earnestness and that the worship should not let his attention wander to anything. Ó jẹ́ pé bí wọ́n ṣe ń kí ni pé tí wọ́n ní ọkàn tó jẹ́ pọ̀kàn sí nǹkan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n tó ń sọ bí tó bá ń kírun wọ́n máa concentrate ẹ̀wọ̀n báwọn mùsùlùmí náà wọ́n bá ti ń dúró. wọ́n á dẹ̀ kọjú sókùtà wọn yẹn wọ́n á dúró déédéé òkúta yẹn ni wọ́n á máa kírun bismillah òkúta yẹn wọ́n á dúró déédéé bá gbígbà tó ń meditate tó ń ṣe bí yoga wọ́n ṣàṣe báyìí. ẹ tí máa gbọ́ o kò sí tán síbẹ̀ o they prayed over the dead without bowing down or prostration. Tí òkú wọn bá kú báwo lọ ṣe ń kírun sókú lára ẹgbẹ́ sókè wọ́n máa ń dúró kírun sókú lára láì forí balẹ̀ wọ́n máa dúró bí ìṣìgìdì wọ́n wá máa jẹnu wúyẹ́wúyẹ́ sókú lára. And they fasted 30 days. Tọ́dẹ̀ ń gbààwẹ̀ bákan náà bọ́wọn Muslim ṣe ń gbààwẹ̀. The connection with their fast they observe. Tí wọ́n bá fẹ́ gbààwẹ̀ wọn kí ni àpẹẹrẹ òye tí wọ́n máa ń wò. They observe the festival of Eid al-Fitr. Wọ́n dẹ̀ máa ń ṣe ọdún yídì tọ́ba àwẹ̀ wọn bá ti tán tí wọ́n bá fẹ́ rí àwẹ̀ wọ́n bá fẹ́ gba àwẹ̀ wọ́n máa rí oṣù tuntun táwẹ̀ bá tán náà. So only only when the sun entered arise and they used to honor the house of Mecca, the Kaaba. Wọ́n Kaaba lé lóhùn yọ òun wọ̀ Kaaba náà ni àwọn náà ń sìn ni wọ́n ń bọ. From this account, we see clearly that the Muslims have borrowed from this obscure sect. Nínú ẹ̀rí tá a mú wáyé ẹ̀rí nínú ìwé tí wọ́n ń kà yìí a rí pé Muslim Muhammadu ó lọ jí gbogbo nǹkan àwọn Sabian àwọn Muslim máa ń pè ní Sabihun làwọn Muslim máa ń pè wọ́n Sabihun wọ́n pè mí ìṣọ̀mọ́ Lárúbáwá àmọ́ Sabian ni wọ́n àwọn Sabian. Not a few of their religious practices, all of which they believe were taught them by Muhammad at the command of Allah through the angel Gabriel. Kò ń ṣe díẹ̀ ni Muhammadu jí mbẹ́ ó jí gbogbo ẹ̀ ó wá lò pé látọ̀dọ̀ Allah àti Jubril ó dẹ̀ jí nǹkan àwọn Sabian yìí ni ó wá ń ṣe iṣẹ́ àwọn Sabian. The Fitri feast, that is the festival, at the end of the month is still celebrated by the Mohammedans. Ìrun báwo lẹ máa ń pe ìdì yẹn ọdún wọn yẹn tó máa ń kírun yẹn tó jẹ́ ayẹyẹ ọdún táwọn Sabian yìí máa ń ṣe. Wọ́n ní àwọn mùsùlùmí sì ń ṣe the Mohammedans. Dèní eléyìí wọ́n yìí ṣe nígbà tó gbàwẹ̀ tán. Mohammed gan làwọn ipò yìí sìn. Ẹ máa gbọ́ wọ́n ní they have as we known 5 stated times of prayer each day at which prayer is optional. Bá a ṣe mọ̀ tó jẹ́ pé wọ́n máa ń kírun 5 lójúmọ́ bákan náà bá wọn Sabian ṣe ń ṣe náà ni. Thus having exactly the same number as the Sabians had. Ó jẹ́ àkókò iye táwọn Sabian kí náà ni wọ́n ń kí àkókò kan náà iye kan náà. Wọ́n wá tẹ̀síwájú wọ́n ní bowing down rúkú. Bí wọ́n ṣe máa ń ṣe tó máa forí wọ́n máa ṣe báyìí wọ́n á bẹ̀rẹ̀ díẹ̀. And prostration sujud. Wọ́n á dẹ̀ tún forí balẹ̀. Are enjoined in Mohammedan worship. Muhammadu kó gbogbo ẹ̀ ó bá sọ di ìsìn ó sọ di Islam. But not during the prayers offered at burials. Ṣé ń gbọ́ àmọ́ tó bá jẹ́ pé wọ́n ń sin òkú tó kú bá kú wọn ò ní forí balẹ̀ wọn ò dẹ̀ ní bẹ̀rẹ̀ wọ́n á dúró bí ère. Finally, we have seen that the Muslims still most highly honor the Kaaba. Parí ẹ̀ àti pé Muhammadu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọ́n jí gbogbo ọ̀tọ̀ ń ṣe ni àti bí wọ́n ṣe ń bu ọ̀wọ̀ yìí fún òkúta Kaaba gbogbo ẹ̀ wọ́n jí pátápátá. The supposition that many of these religious customs were borrowed by Muhammad from the Sabians. Gbogbo bó ṣe ń ṣe nínú Islam pátá láti òkè délẹ̀ tí òkú ẹyọ kan nǹkan tá à rí ń bẹ̀ ni pé àwọn Sabian àwọn ò bá òkú sùn wọn ò dẹ̀ bá ọmọdé kékeré sùn ọkùnrin àtobìnrin lẹ́yìn yẹn nìkan gbogbo ẹ̀ pátá ni Muhammadu mú ló dẹ̀ fi dá ẹ̀sìn Islam sílẹ̀. Àdẹ̀ fi pa àwọn Sabian jagun àbọ̀jalè wọn ò dẹ̀ fi pa múyàn lẹ́yìn yẹn gbogbo ẹ̀ pátá ni Muhammadu jí. Ẹ̀yin èèyàn wa kí ló tún wà ní Islam? Ìwà àfáà tó bá ní kò rí bẹ́ẹ̀ wọ́n á ta pẹ̀lú ẹ̀rí ẹ pé tí Muhammadu tó dáyé àwọn Sabian ò máa kírun àwọn Sabian ò máa gbàwẹ̀ Ramadan
kùránì náà dẹ̀ tún jẹ́rìí wọn pé muhammadu gba àwẹ̀ ramadan bọ́wọn ẹni ìṣáájú ṣe gbà á. àwọn wo lẹni ìṣáájú? àwọn sabian, àwọn christian, àwọn jew. àmọ́ àwọn wo gangan ni muhammadu kọ́pì? àwọn sabian gangan ló ti ń gba àwẹ̀ ramadan. àwọn sabian tó bá máa gba àwẹ̀ ramadan wọ́n á gba 30 àbí 29. báwo dẹ̀ lọ ṣe ń gbà tó bá máa gbà wọ́n máa rí òṣùpá. tó bá di pé wọ́n fẹ́ ó tún lọ náà wọ́n á tún rí òṣùpá tuntun. bí wọ́n ṣe ń ṣe nìyẹn. kí ni nǹkan táwọn sábíà yìí ń lò gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ wọn? àbọ̀ òṣùpá àti ìràwọ̀. kí ni àwọn ìsìláàmù náà ń lò lénìí? àbọ̀ òṣùpá àti ìràwọ̀. gbogbo mùsùlùmù pátá a ti sọ fún yín pé ẹ̀yin lẹ ti ń wẹ́n tí ó jẹ bàbá yín lówó láti yọ ọdún yìí. àmọ́ báyìí sìn ibi tẹ́ ti ń wá wákùwà ẹ̀yin afàpòwọ́ ẹ̀yin àparò ẹ ti wá pàdé ẹni tí bàbá ńlá kú bàbá yín tó jẹ lówó ń sìn ẹ dẹ̀ máa san owó eléyìí. torí ìtara bá yín wá yìí àwọn ò ní parọ́ mọ́ yín, àwa máa mú ẹ̀rí wá. torí àtijọ́ aláyédáyé tẹ́ ti ń sọ pé ó wò ó kú pì àti ìrẹni tí wọ́n pa bàbá yín àbọ̀pá ìyá yín. ayé ti dáyé social media, ayé ti dáyé fóònù. bí àwọn èèyàn ṣe ń kú ní kábà lógún lọ́gbọ̀n wọ́n ń fídíò ẹ̀ lórí social media à ń rí. wọ́n ń ṣe orò nílẹ̀ yorùbá bó ṣe ń ṣe látijọ́ wọ́n yìí ń ṣe déènì. orò tí ì pààyàn wọ́n ṣe orò lógbómọ̀ṣọ́ ní ìlú ọmọ Sharafadeen ẹlẹ́nu wíwọ́ yẹn, ní ìlú ọmọ tọ́ílẹ̀tì ìmọ̀ọ́mù tó wà lógbómọ̀ṣọ́ ọmọ àlè yẹn wọ́n ṣe orò ń bẹ̀. wọ́n ṣe orò ní Kòròdú kò sẹ́ni tó kú, ààrẹ ni tó wà tà pé ọmọ òun sọnù, bàbá òun sọnù. nǹkan yìí ó wò ó kú pì tí wọ́n máa ń sọ wọ́n fi ṣe nǹkan ọ̀bẹ̀rù fún onílé fàlejò pé ẹ ní lè bọ́ta ẹ ní lè dá bí wọ́n ṣe ń ṣe tí wọ́n fẹ́ lé àwọn ajogun kúrò nínú ìlú, wọ́n fẹ́ lé wọn sẹ́yìn òdì, ẹ ní lè wá jẹ́ kí àwọn ajogun yẹn kí wọ́n kó sí yín lára ni wọ́n fi ń sọ fún yín pé ó wò ó kú pì. ẹni tí wọ́n bá pa ìyá ìtọ́pa bàbá ẹ wá tàkẹ́ wá sọ fún wa. so bó ṣe jẹ́ nìyẹn ẹ tẹ̀síwájú. ms a máa sọ bí Muhammadu ṣe pààyàn educated wọ́n béèrè ẹ̀ pé èèyàn kan sọ fún wọn pé Muhammadu ó pààyàn rí.